Wole Ola awa Yoruba muhammo Wole Ọlọ́run ajẹ́ ká bá Mọ̀hánmọ̀ wọlé ọlá àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànọ́bì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bá òun wọnú ọgbà àlejò náà nídẹ̀ra. Kí wá làwọn ìṣesí ànọ́bì gan-an lè tó wọlé ọlá dálé lórí? Wọlé ọlá ẹ pàdé Imam Kọmọ̀dún Àjàlá àti àwọn gbajúgbajà dáńtọ́ní mọ̀jìnlá fáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday aago mẹ́wàá sí mẹ́wàá àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV More International Television. Wọlé ọlá 10 to 10:30 AM every Sunday. Wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára ànọ́bì ló wà. Ajimoru, mo gbọ́ pé o lè tọ́sẹ̀ mẹ́ta nílùú Saudi. Lọ́la fọ́ṣọ kọjá yìí. Nígbà tí mi ò gbẹ́ni dání, owó la bọ̀rọ̀ lọ́sùn sọ́hùn. Àti pé lè ṣe Ajimosuru ni mo tẹ̀lé lọ sí ìrìnàjò Ajimi. Ọ̀sẹ̀ mẹ́ta fún ṣe Hajj, ṣíṣe ẹyin pésà, òpè òtún le. Torí pé tó márùn-ún péré ni ṣe Hajj. Èyí tó kù ziyara la fi ṣe. Gbogbo tí Kùránì àti Àdísà ní Bùhá Muhammad sallallahu alayhi wa sallam mẹ́nuba lágbìyànjú. Ṣé Hajj pẹ̀lú Sunna ni? Nígbà wo ni fọ́ọ̀mù gbígbà máa bẹ̀rẹ̀? Fọ́ọ̀mù wọn ti wà ń tà kẹ̀tíkẹ̀tí làwọn èèyàn gbà. 14 November to 27 November ní Umrah ní oṣù Rabiul Awwal. Tá a gbéra Umrah ní oṣù Ramadan ní 21st May sí June 4, 2019. Ọjọ́ kìíní oṣù kẹjọ sí ọjọ́ kejìdínlógún oṣù kẹjọ ọdún 2019 ní ìrìnàjò Hajj ọ̀tẹ̀ yìí máa wáyé 24 Tokunbo Street Lagos Island làwọn èèyàn ti ń gba fọ́ọ̀mù. Fún àlàyé pé 08023364653 tàbí 09095604931. Ajimosuru. Ẹni tó mọ̀ náà ló yẹ ká tẹ̀lé. Do you know that education is the best legacy for your child and the best inheritance to leave behind? Education liberates from ignorance to knowledge, from darkness to light, from illiterate to literate. But education without moral is nothing. Education without fear of Allah is useless. If you agree with the above, then Aroyan International School is the best for your child. Because at Aroyan School, we base our teaching on Kitab wa Sunnah, that's Quran and Hadith. Your child will finish Quran before graduation and the rest. Aroyan International School, equipped with computer rooms, library, sporting facilities, spacious and well-ventilated classrooms, qualified teachers, playing ground, school buses, and many more. Aroyan International School is at 17 Luther Street, Tinubu, Lagos Island. You call 081-605-74008 or 080-7588-2743 or visit aroyanschools@yahoo.com or like our Facebook page. Aroyan Schools, the best you can give your child. Gbogbo ìwé àti alájà tọ́tòótọ́ pàtàkì jùlọ àwa tí ọ̀rọ̀ ẹ̀kọ́ àwọn ọmọ wa jẹ lógún gbogbo àwa ṣe àwárí léwé káàrà ọ̀tọ̀ Mother's Aid School ilé ẹ̀kọ́ tó ń kọ́ ni ní ìbẹ̀rù ọlọ́run láti kékeré kí ọmọ sọ èdè Gẹ̀ẹ́sì Lárúbáwá àti Faransé pẹ̀lú ìrọ̀rùn kéde àbínibí ó máa sọnù lẹ́nu wọn. Mother's Aid School nílé ìwé tí mò ń sọ àwọn olùkọ́ tí ọpọlọ wọn pé òṣìṣẹ́ tí wọ́n já pápá Ministry Agbele Grammar School Ikoyi ní Secondary School wà ní 3 Lẹ́yìn Òkú Olúbànjọ́ Street Agbele Grammar School Ikoyi. Bákan náà ni wọ́n fi ní ẹ̀ka ní Ewu Olóyè Road Liadi Village Maya Bus Stop Itoke Road Ikoyi. Bákan náà fún àlàyé ẹ̀pẹ́ 08035770115 tàbí 08037263342. Mother's Aid School ilé-ìwé tó wà pa. Adùnbíláhi mi náà ṣàìtàn ìròjìn bisimiláhi ramani ròhìn. Ya ayyuha alladhina amanu taqullaha haqqa tuqatih wa la tamutunna illa wa antum muslimun. Ya ayyuha an-nasu taqullu rabbakum alladhi khalaqakum min nafsin wahida wa khalaqa minha zawjaha wa batha minhuma rijalan kathiran wa nisaa'a wa taqullaha alladhi tasaluna bihi wal arham inna allaha kana 'alaykum raqib. Ya ayyuha alladhina amanu taqullaha wa qulu qawlan sadida yuslih lakum 'amalakum ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما وخير الكلام كلام الله وخير هدي هدي نبينا محمد صلى الله تعالى عليه وسلم وشر الامور محدثاتها وكل محدثه بدعه وكل بدعه ضلاله ابي الله كشدا دفوا كون الله باسي ما ولي ادكو فون ساعه رماني توني كواي تريوا تباوي تاولو tani oko oluwa lejo baba waye taun muti tani oko oluwa lejo baba waye taun mu.
gbogbo. Ta ni o ko Oluwa lejo. Ta ba waye ta n se bo. Ta ni o ko Oluwa lejo. A dupe fun Satiramoni to ni ka waye taraye wa. Ta ba waye ta o lesin. Ta ni o ko Oluwa lejo. Allahu ga yatuna wa rasulu saimuna wa kudwatuna wal qur'ani dusturuna. والجياد سبيلنا والموت في سبيل الله اسمع امانينا ولتكن منكم امه يدعون الى الخير ويامرون بالمعروف وينهون عن المنكر واولئك هم المفلحون ادupe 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 انتي اتلي تونجا شواجو النبي محمد اني ما لامشكور ما لامشكور ناس لامشكور الله انتي بالي دupe فون ايان كوني لي دupe فلو gbogbo ite ran eto yi lowo lati o ti bere alaja rukaya tabi keke sali mama dada olohun ni yo eko enu se dada ejire omo yin ejire orun ori oni tayin orun ni wo yin alhaj baba abdulyakin wala bakari eleni ke ma ni so en lo ko gbe owo nla kale ni 15 years ago lori eto yi olohun ba to ni aye to ni orun ko ni yo eko enu ran lowo eto mi alhaj wa Abdulaziz Adikun, Sharafa Salman, ati Alhaji Atakata Joke Anibaba, tu wan se loruko oko won. Alhaji Abduze, Abdulaziz Deli Anibaba. Baka nan ni omo ya to ni ojo ti ni omo le ki wa ni Shafi Bello, olohun ba duro ti nibi ti wa ni America. Ona ti o gbaje engineer ni construction engineer ni olohun o ja ma ba wa pelu e. When that man ke ba wa dasi account le ba fi dasi ni won fi hon yin e. We need your support because all this donation is not enough to cater for this program. We just need your video man, no matter how small it is. Papa, come to me that to show you. All the information, conference, along. Only no show show. My mama fee. My bata money. I don't know. If every house can give us 1,000, we don't need to come for any other support, any other sponsor. Every house that is watching this program can give us just 1,000 per every home. You can imagine how much are we going to gather to sponsor this program. A fe soro nipa idajo leni abaka to so alawon kede bi marun to wa very very important. We are going to discuss on justice or judgment whatever, but before then we have an important information. Alakoko gbe to wa fe lo si aj abi mura to ba ma bi di march 5 ijoba Nigeria ti ni kan ma se 10 year validity passport. So umama cost almost 75,000. So hello shensin to wa ni owo kekere. So it's better for you to go and procure or process your international passport, because by March, first week in March, I think the amount, the passport fee is going to be almost 70 something thousand. So either by them on your FPWA on the committee ni koyi passport office to cater for Hajj at Jerusalem. So if you don't know anybody, just call me at number 0800 233-64653 to give you who we are going to contact at passport office Ikoyi Alakoko niye. But if I say jam exam at the office in Lagos Island for the ACT concept number 100 to Kumbo, for those who want to partake in this jam exam, go and register at number 100 to Kumbo, Lagos Island, opposite Jamaatul Islamiyah of Nigeria. Oma distress eko e te ba ni mainland na le wa se ko tori pe moto 550 naira na le ma wa 100 naira. So e lo sibe ke patronize for the ACT concept for your own jam exam. Ele keta ona ni wi pe akoko orun o ti yi pada, o wa very very important. Irun asuba wole ni quarter to 5 oye ka ma kini 5 to 6 abi 6 o'clock. You know, so for enter the Lagos area, Fajri time, that is Subri time, is 5 minutes to 6. That's the time you should suppose to start your prayer. You know, Zuri, ye wole ni agukon gerege. So ekamaki ni kabi 10 after 1. You perform your Zuri at 10 minutes after 1. You know, Salatul Asri, ye lomba wale ruju. Enter kilo lagumeri, alasad oti wole lagumeri o. 4:25 lo wole. Or 4:22, so kema kini kan be 4:30. Ewa lasari enter kini 3:30, quarter to 4. No fila le yon, olobani ino solata kaneti, adamena kitabal no kuta. The prayer time has been fixed
and you can get it through your shadow. It's very, very easy. So but if you cannot follow the shadow, please follow the time. Salatul Asri is 4:30 right now. Don't pray 3:30. Don't pray at 4:15. No matter how set our prayer. Maghrib, yeah, time to bati wole na ni. Nisin can be 7 na ni. Owa. Ishai, owole ni 8:05. So we can cut after 8. So please, that is the time for the Lagos area. You can Google it. Just go to the prayer time. I'm going to give you the accurate time for our salat. Inshallah, every week I'm going to announce it to you when the time comes. Now, Emma Bagby, I think about told you date. Every last Sunday, Abamani Joko, Tamasi, Idrisa to Denunasia, they are the judge Central Mosque, near First Gate, Jakondi Estate, Alaji Abdujalil, Akondi, Akondi Animal Shawn Foundation. And to Makoba Berena and Dr. Shabadin Badibo Latino, Boma Shaw, last Sunday in February. Tomorrow, last Sunday in March, I go lumiwa. Last Sunday in April, I go lumiwa. So, a note that every last Sunday of every month, we are going to invite a distinguished lecturer at Abdujalil Islamic Foundation and Nema Shahu at Alujat Central Mosque. Mother's Aid School, Ti Akolofi Atia Ryan. Mother's School, Yewa Ne Ikorodu, Lebe Abele Grammar School, Bakana Ne Arayan, Yewa Ne Luta, Ni Lagos Island. I want to lay a community. Now, bismillah. A'udhu billahi minash shaitanir rajim. Asadi Olorun ku lodo esu eni eko eni egbe. Bismillahi rahmanir rahim. Awa bere loruko Olorun to laye atorun ati to nbe laarin mejeji. Wa ma khalaqna samaa'a wal ardha. Olorun ba ni eje nso fun iru e ba mo e kokko lo mo mi da sama ati le fere. Wa ma bainahuma baqilan. Ila ye ki se papa seri awaye wa si lohun ni. Zalika adhanul ladina kafaru. Awon keferi lo so pe laye dabi ere. Fawailun lilladina kafaru. We are in this world purposely to worship our Creator, which is Almighty Allah. If you are fortunate to build house, to buy car, to have children, to be wealthy, to be affluent, that doesn't mean that's a secondary motive. But our purpose is to satisfy our Creator. If that should be the case, all of us to die, what only can was him, if you want a lesson, the least in any boo, every product has manual, phone has, television has, fan has, motor has. Every product lo ni manual ile aye gan ni manual na ni iwe to fun awon prophet. He gave Moses a book, he gave Jesus a book, he gave David a book, and he gave all the prophet Moses a book also, how to use your life in consonant with Allah your Creator dictated. You may call it God with capital G, but the problem we are having is that we want to use this on our own violation with our own wills and caprices, and it can work. Ejeka Soluri, Dajo, a prophet of God is David. I may be Dauda, I may be alone, but nobody yada Uda. Mopu Wada Uda. Ina the Anaka Alifa Tanfil Hadi, Fakum Bana Nasbil Hake. Aya ye, Unlua, Loke, Ayataka. Inusratu, Sod, Lua, Quran 38. Only Mopu Wada Uda. In mi Olorun ba pe oda inna jannak alifa tanfil adi Quran 38 mo fi se arole si orile fa hakum baina nas bil haqi se dajo laarin awon eyan lori dede. O Daud, today I appoint you as my messenger, judge between men with justice. So ti o ba si dede, we are nowhere. Ah, ni lo si bi koko. Itu Olorun ba ni. Te ba de soro nipa dede, ko si ko ma kan waju, ko ma kan. Lo bi je bi whoever wants to be a judge, ko bodo je ni to ma ma laanu ti o ni le te lofin, and he must live above his subject. Olorun lo de ma yan adajo. Ne to do ni the same motive and the same idea and the same aim and object. So from time immemorial, Allah appointed David, Daud,
to be a judge, and he commanded him to be just in his judgment. Ya Dawuda, inna ja'alnaka khalifatan fil ardi. I appoint you as my representative on the earth. Mo ye ni arun le mi Olorun ba lori ile kini mo fe ko se nbe wahkum bainan nasi dejo la ri awon eyan pelu ododo tori pe kini wala tattabi'i hawa ma tele se nu ara re yudilaka to baba wa so nu ko lojo da wo Olorun nitori pe to ba tele se nu ara re mo ni o ja si o innallazi yudillu ẹgbẹ́ pọ̀ lójú ọ̀nà ọ̀tọ̀ ọlọ́run ṣẹbi lè láàyè kí ló ṣẹlẹ̀ sóní tọ̀wọ́ àwọn àdábùn ṣẹbi ẹ̀dùn ìyá tó lé kókó ìmọ̀ọ́nà ṣó tó gbọ́gbà lé pẹ̀lú kí á mà ó gbàgbé ọjọ́ ìṣirò yàmà hisab he forget the day of reckoning the day of accountability that is one of the bone of contention. May those of human beings today forget that we are going to give account of our stewardship in front of Almighty Allah. Nígbà tí ìdájọ́ òdodo ń bẹ in 1949, Ọba Samuel Adeniran Asusumasa, Alayi of Ẹfọ Alaye, òun pẹ̀lú Baba Aláwọ̀ àtọmọ ọ̀dọ́ ẹ̀kan, wọ́n pa ọmọ ọdún kan àtọṣù mẹ́ta nílùú Ẹfọ Alaye, ọmọdé ń jẹ́ Adeniwúrà. Ní agbélé bàbá òjò ọ̀rọ̀ tí mo ń sọ yìí lọ gógbò lórí Daily Times on the 14th February 1949 wà á rí mbẹ̀ kò tí sí Nàìjíríà British Protectorate là ń jẹ́ nígbà náà kò tí sí Nàìjíríà rárá àwọn òyìnbó ló wà lórí oyè they are the one that is governing and administer justice on the country by then there is nothing like Nigeria. Ọba Samuel Adeniran Asusumasa Alayo Ẹfọ Alaye kill a child of 1 year 3 months with help of herbalist to cut the story short for Bilosi court. Kódà bàbá Awolowo ni adájọ́ bàbá Awolowo ni lọ́ọ̀yà tó gbà. At the end of the day wọ́n padà rí àwọn tó ránṣẹ́ confess pé ọba ló ní káwọn lọ jí ọmọ yẹn gbé àwọn dẹ̀ gbé níwájú ọba káwọn tó yọ ojú ẹ̀ àwọn gé àwọn ẹ̀ ọmọ ọdún kan tó sùn mẹ́ta kẹ́pítà mi ó ti ń bá burú bọ̀ oyinbo ọmọọba ìdájọ́ lóyìnbó wọn convicted pé he should die by hanging. Wọ́n ní kán lọ pa ọba yìí kán lọ pokùnso fún àtòun àti babaláwo ẹ̀ torí pé àṣegbé kò sí fẹ́ẹ̀nì kankan àṣepamọ́ ló wà. Àwọn mẹ́ta ìdájọ́ ètò ọba lọ́rùn ó appeal sí waka west african appeal court níjọ́ náà lọ́rùn wọ́n padà uphead the judgment in high court wọ́n pa ọba. They kill that king by then because he has killed a soul. All of us are going to remind that they don't back by you back at Abner Alaba and Israel back at Allah enough see the game enough see they don't back by me to make it by me by you what I'm going to come by any and an enough sabi enough see any a me for me would you for you 80-50 you don't pay the judgment in here no matter how high a place you are. Want to contravene the law must take its course. I tell them, we don't go anywhere. I mean, must be concerned. Every tribal sentiment, every religious sentiment, every political affiliation, Nigeria is not going to be great with that stupid motive. The laid down regulation has been fixed. And when you're talking about judgment, we come to you are very, very important. Self-confession or caught in the act. Yẹ lóò ṣe mistake òun ò rántí ọpọ òun lówó báyìí tó ń pọ́n tó pọ́n nílé ẹwà ṣe wúwà ń kra ẹ̀kọ́ ẹ̀ṣọ́ káàkiri. Nígbà tí ìdájọ́ òdodo wà in 1953 again àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ yìí náà àwọn aláwọ̀ pa wọ́n pa àfáà bìsírí àpalára ní tápá street lẹ́bìtẹ́ mẹ́ta in 1953 òyìnbó náà lóyún rúùlù ń gbà yẹn. You are still being governed by the British colonialists. They went to the court. They convict 11 people. And mokanla, nijoba ni kan lo yegi fun. Omo ya meji wa nbe. Mustafa Oteka, Rami Oteka. They kill all of the 11 people. Nigba ti idajo ododo wa, when we still have judgment that is upright. Nigba to do wa ko. 50 years
after ti won pa bisiru apalara awon alawo iji nla epe won tun wa pa afaso fun belo akodo 50 years in 2003 they killed the first one in 1953 they killed another afa in 2003 at epe they convict 18 people they are still living today where were the kirikiri nobody to sign their death warrant ever idajo na wada ati not release abi on kono ni kan ko du de kan bi ba o so lu dinu hack they do lagos program e kan ko de wo chekan si people are convicted after some years you give them amnesty you release them to the populace again somebody that they kill his father they kill his family he's going to see the killer moving walking freely on the street there's no judgment and somebody is crying for peace while I'm crying for justice there can be no peace without justice wala taqulu am walakum quratu bati wa kiyet olomani e ma joro ara yin pe lako si o bainakum bil batili e ma enter into corruption don't eat your property another man's property with with a unlawful way that is you embezzle company money you embezzle the country money you have been put in some care to guide and to control the company you later embezzle and you run the bank coming bankrupt all about the match there what to do you don't give money to the judge so that you can have a favorable judgment jogun apa kan ni pelu tabo si o if me ati peleshe wa antum eyin na demo emo talamu be this property does not belongs to you oro 5 million eyan o wa lowo eyan ko you can see the contrast of life awon mekunu bi moju ile lo iye ko gbe ru mo de bi mo meje eyi awon lo wa ni ile won lomo won wa ni flat mansion won bi mo meji olowo sare ko je to digest ninu e ni mekunu ma sare ko to ro jeje ni so ha do la mo shi ko you can imagine awon eyan ko oro loro won de tun ko si te ba wa gbe idajo de a ma wa pariwo eyan wa ni o elesin wa ni o epo wa ni o aburo wa ni o kilo de ta ki duro lori ododo kilo de adudo Nigeria is a multi-religious society does not belong to the Muslim or the Christian but the lay down rules but the problem we have is that the so-called Nigerian constitution is full of lapses tori pe eyan lo ko ni eyan lo ko kilo ba ni section 292 kan section 291 eyan pe de eniyan kunu kawa ẹdun odele lori tọlọrun lori idajọ wala adillahi to ba pe elelere wala ajeri ala anfusikum koda ko je pe lori ara re ni so to o ni walidain abi baba re ati mama re baba re ati mama re lokan iya kun qani ya olowo ni won faqir abala ni ni won Allah emi olohun la mo to fun mejeji fala tatabi'u awa e ma tele fenu yin o taliu a o toridu tori pe to npa Nigeria ni pe o ni mo so yen ta ba support e lori esin a support e lori iran abi lori political affiliation a de le lo sey niwea imi kan nbe nge bi onise olohun ojise oluwa ki e kankan ma so pe o fe protest o fe da wa laale o ti o ba ni ke kan protest pe koko ku omo e si waju na omo tawon people yoo si Nigeria o awon na awon na o nipa ri ilu okere o awa la ta la tu ina ma ko sita o lori ara e o don't join any protest join any rally whoever that call for rally let him put his family in front Nigeria has put everything in places if you are grieved go to the court of law to challenge any jurisdiction to challenge any judgment because in Islam Allah said maintain justice because if not you will not get peace
Olorun ba lo ko pare Quran 38:26 Quran 2:188 Quran 4 kala kan sin 135 e pare pelu Quran 5:8 ya ayyuhalladhina amanu Olorun ba lo pe te jo ni gbagbo ododo kunu qawwa eje fun Olorun lillahi The problem we have is that in most cases the witnesses are liable to convince or to confuse the judge. Ni o so fun wa pe ashayi zuri en to ba jere ke a false witness ka na ma kota nafs o pe mi are na o kota la kodi o padajo e o kota 60 na bi na o wa pa anabi olo 60 some people will go to the court to give a false judgment. Yes, I was there. The problem belongs to Mr. Joe Beru. Whereas you are not there. We have to tell the that you are with the evidence before me and the exhibit. So you want to know Jerry Kenya, what on Jenjo Beda Kiyama, and everyone Muhammad. Only metal at that job. He can't want to know my journal. Need you come out one. We have three judges. Only one is going to enter paradise. The remaining two are going for hellfire. Only a dad will allow to my world. Then, oh, my job, oh, my fee, oh, call of your man, oh, one dad up a day. That's only one is going to enter paradise. He read the law, he knows the law, and he judge according to the law. Only a lake, go a job, go pass it, one money, oh, one bear, if I let be, oh, bear before Larry. He does not know the law. He was just given that position. He now give judgment wrongly. He's going to air fire. Ele Keta, oh major, oh mofi. He knows the law. He read the law, but he give judgment based on money. I don't know my wano. Told me one long bat of fish that job. Look, it's only complete. Now I run just me Muhammad. And what we do? And we do. Until she tell me what before, let me need a pack and then we'll be for you to go to the room. You can imagine a prophet of God. He said, you came unto me and you have a sugar-coated mouth. You are saying what is not yours, and I give that property to you. Just realize that I'm giving you a portion of hellfire. Omoya, then who are Emma Badua? Emma supports you, Lola Tija. Oh, the beaten law at Belong, February 14, March 2nd, along Cushy, the Adafun Nigeria, the cafe to Bamani, one of our allow at the Olong my Karaburu, that Barolo, Epimi, Alosi Mecca, the August 1 and in August 18, Amalosumura, Nimi 21 and the June 4, April 00-233-64653. I'm not in the moment. You want to have a Dr. Tamarashi, Mawoluri, money 200,000 pay me. I want to review. And then I have a Mawandasi, and I see account. I'll be kept looking for any account number here. I've been in last February, Tama Mola Barolong, Dr. Fadim Badebo, and my wife here at Judge Mosque, me, Aja. I'll be on number. Dr. Mutama Badekabusari, who went here and do to you to Wai, Malu Petroleum. Ati Tadeko ni Jim Kemp all about him when you to Mokai, what a fan of Kanalia, Yalamon Isha. Like Bolo said to Mo, I to test what you look in you, Wole Ola. Swallow Rabika, Robin Isa to Amaya Sifun, Wassalam, Wala Musalin, Walhamdulillah of the Alameen. Ajimoru, mo gbọ pe o le to se meta ninu Saudi. Lo ra pa so koja yi nigba ti o beni dani. Owo la bro lo sun so. Ati pele se Ajimosuru ni mo tele lo siri ajo Ajimi. Ose meta fun se Aj. Sise yin pe sa opo otun le. Tori pe to marun pele ni se Aj. E to ku ziyara la fi se. Gbogbo ti Qur'an ati hadith sanabu Muhammad sallallahu alaihi wasallam menu ba la gbianju. Tori Aj pelu Sunna lo je Amir Kobordin Ajala logun. Ibugbe to dara, itoju to peye. Wa se ati gbadegba lati na wa fa to danto. Wo ko saye anka ti ke polongo ni le se Aj. Masuru se aji pelu sunna ni nipa woni form gbigba ma bere form won ti wa nta ketiketi lawon eyan gba 14th November si 27 November ni umra no shuro bil awwal ta gbera umra no shuro modon ni 21st ni si June 4 2019 ojo kilo osuke ejo so ojo keji dilogun osuke ejo odun 2019 ni raju ajo teyin ma waye 24 Tokunbo Street Lagos Island lawon eyan tin gba form fa alaye pe 08023364653 tabi 09095604931 aji masuru.
ẹni tó mọ̀ ọ̀nà ló yẹ ká tẹ̀lé. Wole Ola awa Yoruba mu omo. Wole Ola Olorun a je ka ba mo omo Wole Ola ami e po sugbon ami nikan o ro o anobi ti so pe en to ba ni fe se si ohun yo feran ohun en to ba se ti feran ohun na ni yo bo ohun onu ogbarijo na oni dera ki wa lawon ise si anobi gan le to Wole Ola dale lori Wole Ola e pade Imam Komodin Ajala ati awon gbajugbaja dantoni mojina fa ta ma gbalalejo ni gbogbo ojo ose Sunday ago mewa si mewa abo aro la nfani to Wole Ola yo ma gori afefe ni MITV More International Television Wole Ola 10 to 10:30 a.m. every Sunday Wole Ola awokose to dara julo fun gbogbo eda.